bí nǹkan kò bá yí padà tí nǹkan kò dàrú ó ṣeé ṣe kí gbajúgbajà ọ̀gá onímọ́tò ìpínlẹ̀ Èkó ní Alhaji Musiliu Ayinde Akinsanya, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Oluomo, àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ti búrú kúrò nínú ẹgbẹ́ onímọ́tò National Union Road Transport Workers NURTW. Ó ṣeé ṣe kí wọ́n padà sínú ẹgbẹ́ náà ní ọdún yìí o, pẹ̀lú bí àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Èkó àti ní ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe ṣèpàdé nílùú Èkó lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n sì fi òǹtẹ̀ lu igbákejì ààrẹ ẹgbẹ́ NURTW báyìí Alhaji Agbede láti di ààrẹ ẹgbẹ́ NURTW, tí wọ́n sì ní àwọn yóò lé Alhaji Baruwa tó jẹ́ ààrẹ náà lọ́wọ́ báyìí, àwọn yóò lé kúrò nítorí pé bàbá ńlá ọ̀dàlẹ̀ ìní bàbá náà. Ẹ rántí pé lọ́dún 2019 ni Baruwa di ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW. Àwọn ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó lábẹ́ MC Oluomo iná sì ṣàtìlẹ́yìn fún láti dé ipò náà, ṣùgbọ́n ààrẹ MC Oluomo àti Baruwa ó padà dàrú nígbà tí Baruwa fẹ́ gbé àkóso àwọn kẹ̀kẹ́ márúwá Èkó kúrò lábẹ́ MC Oluomo fún ọkùnrin kan tó ń jẹ́ Alhaji Abiola, ẹni tó pèèyàn mọ̀ sí Tijaba. Èyí ló jẹ́ kí MC Oluomo tó fìbínú kúrò nínú ẹgbẹ́ NURTW tó sì jẹ́ pé ẹgbẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó àwọn náà fagilé ẹgbẹ́ NURTW tí wọ́n sì dá ẹgbẹ́ Lagos State Park and Garages Management sílẹ̀, èyí tí wọ́n fi MC Oluomo ṣe alága ẹ̀. ṣá o, pẹ̀lú bí sáà Baruwa bó ṣe fẹ́ tàn tí àsìkò ètò ìdìbò àwọn NURTW mi ń bọ̀, àwọn àgbààgbà ẹgbẹ́ NURTW lẹ́kọ̀ọ́ àti nílẹ̀ Yorùbá wọ́n ti fi màsọ̀ kan, wọ́n ní Baruwa ti dalẹ̀. Àwọn kan hàn pé bí yóò ṣe ṣe rèé ńgbà táwọn ń ṣàtìlẹ́yìn fún lọ́dún 2019, wọ́n sì ní ọ̀dàlẹ̀ gbọ́dọ̀ bálẹ̀ lọ ni o, àwọn gbọ́dọ̀ lé kúrò káwọn fi Àgbẹ̀dẹ káwọn fi rọ́pò ẹ̀. Alága àkọ́kọ́ ẹgbẹ́ onímọ́tò NURTW lẹ́kọ̀ọ́ Alàgbẹ̀ Samuel Jonah ni ló sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ NURTW ilẹ̀ Yorùbá ṣe ní ìlú Èkó. Ó ní àsìkò ti tó kí Àgbẹ̀dẹ kó di ààrẹ ẹgbẹ́ NURTW nítorí pé Baruwa àsìkò ẹ̀ kò tú NURTW lára. Ẹni lásìkò tí Baruwa di ààrẹ, ó ní gbogbo àwọn ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá ni wọ́n fagilé NURTW, ètò kó ìfàsẹ́yìn ńlá bá ẹgbẹ́ náà. Ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú tí Àgbẹ̀dẹ ṣe lẹ́kọ̀ọ́ lásìkò tó ń ṣe alága ẹgbẹ́ NURTW tó ṣe dáadáa, wọ́n lóun gan-an ìnipò náà tọ́ sí táwọn yóò sì ṣàtìlẹ́yìn fún un láti di ààrẹ NURTW lọ́dún yìí. Bí eléyìí bá fi ṣẹlẹ̀ tí Àgbẹ̀dẹ di ààrẹ NURTW tí wọ́n sì lé Baruwa kúrò ní ipò ààrẹ, a gbọ́ pé ó ṣeé ṣe kí MC Oluomo àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ káwọn náà padà sínú ẹgbẹ́ NURTW.